e je ki agbadura baba wa ti olorun wa adupe lopolopo we pe awa se waju yin nisisin yi ki abale je onje mi eti muni dagba eti funi lagbara ki abale ni agbara ati okun lati doju ija ko ese isu ati aye ati we pe ki abale ja aja segun ni irin ajo wa si ilu orun rere bi ati wa loni a ngbadura we pe e o ko wa lati inu oro yin e o se fun wa ni okun ati agbara ore ofe ati iye ni toto ki abale gbe igbesi aye e ti o je itewogba ni waju yin adupe opo ti gbo ni oruko Jesu Kristi Oluwa wa. Loni eko wa wa ninu Kolose ori keta ese ikerin din logun ati ese iketa din ni ogun. Kolose ori keta lati ese ikerin din logun. Eje ki oro Kristi ma gbe inu yin le opopolopo ninu ogbon gbogbo ki e ma ko kesi ma gba ara yin ni iyanju ninu Samu ati orin yin ati orin emi e ma fi ore ofe korin le okan yin si Oluwa onkohun ti eyin ba se nse le oro tabi ni ise e ma se gbogbo won le oruko Jesu Oluwa e ma fi ope fun Olorun baba nipase re. Gbogbo iwe epistle ti Paulu ati ti awon apostoli iyoku ni won kun fun eko ati itoni lori bi a se le gbe igbesi aye onigbagbo. Awon apostoli ati iranse Olorun ninu ijo ti majemu titun ni won mo we pe a gbe won dide fun ase pe awon eniyan mimo fun ifese mule ati idagba soke eya ara Kristi. Awon episteli ti a se ko won yi ni won kun fun eko fun awon omo Olorun eko fun awon eniyan mimo nigbati eniyan ba ti di omo Olorun o nfe eko opopolopo ni ko mo we pe bi a ba di omo Olorun we pe ani lati ma ko eko bibeli oni a se ri we pe opopolopo ni ko wa ni ki wa si eko ojo aje o ye ki a mo we pe bi a ba ti di omo Olorun a se de ajogun pelu awon eniyan mimo eko se pataki fun wa. Eyi ni awon episteli yi ni won so fun wa we pe awon eniyan mimo won nilo eko ki se be nikan. Awon episteli ti a ni ti a ti fi fun wa ninu majemu titun won fi itoni fun awon ope won se atunse awon eko ti awon eniyan ti ni sugbon ti o je eko ti o lodi won si mu idaniloju wa fun awon ti okan won pororo won mu idayafo kuro won je ki a di eni ti o le mu okan le nitori be ni o sese pataki we pe ki a ma ko eko pataki awon eko ti a si nko ninu awon episteli won yi won o je ki awa ti a je onigbagbo awa ti a ti tele Kristi ki a ni aworan Kristi gege bi a ti ko wa ni ana nipa nini tabi sise alabapin aworan Olorun. Ti o ba wo awon episteli won yi daradara o ri wipe won ko fi aye sile fun awon ero ogbon ti aye tabi itan aye baye yala ti awon Jew tabi ti awon keferi ohun ti awon nkan won yi nko wa awon episteli won yi won nko wa nipa iwa onigbagbo nipa bi a se le gbe igbesi aye Kristiani toto ti iwa mimo yo wa ni igbesi aye wa ti a gbe igbesi aye ti o te Olorun Lorun. Eyi ni ati ka loni ninu ese ikerin din logun
ati iketa dilogun ama wo ohun meta pataki ikini oro olorun ninu okan oro olorun ninu okan awon elomiran won ni oro olorun ninu ile sugbon won ko ni ninu okan won elomiran ti le sese ki o ka ni akasori sugbon won ko ni ninu okan won sugbon fe wo oro olorun ninu okan ikeji fifi ogbon ti emi si ise fifi ogbon ti emi si ise iketa ipinu ti o wa lehin awon ise wa eyi ni awon ipinu ti a ma ni ki a re we pe won ti awon ise wa lehin ikini je ki a wo oro olorun ninu okan wa ki a tun ka kolose ori keta ese ikerin dilogun e je ki oro kristi ki o ma gbe inu yin li opolopo ki a duro nibe na e je ki oro kristi ki o ma gbe inu yin li opolopo o ti a nso fun anihi a fi okan wa a fi se bi ile ti o ni ilekun a si nso wi pe ki a gba oro olorun ni ki se gege bi alejo ni kan soso sugbon ki a gba oro olorun si ile gege bi alabagbe pelu wa wi pe ki a silekun fun oro olorun ki o ba le wole wi pe ki a fi aye fun oro olorun ki o ba le ma ba wa gbe wi pe awon ohun miran ti won ti joko si ori ijoko ni arin okan wa ki a je ki won ki o dide nitori wi pe oro olorun ti o ga ju won lo oro olorun ti o lagbara ju won lo oro olorun ti o gbon ju won lo oro olorun ti o ni itoni ju won lo o fe wole nitori be awon ohun miran awon ero miran awon oro miran awon ise miran ti won ti fi okan wa se bugbe tele tele we pe ki a je ki won ki o jade ki a wa gba oro olorun laye lati joko ninu okan wa e je ki oro kristi ma gbe inu yin eyi ti a so fun wa yi o nje ki o ye wa wi pe ipele ati okuta igun ile ti ojulowo ni igbesi aye kristiani igbesi aye onigbagbo bi abasi fe gbe igbesi aye onigbagbo bi a ba fe se rere ti a fe se dara dara ani lati mo oro olorun eyi ti o ti odo kristi wa nitori pe kristi ni otito iye ati ona o si ye ki a mo wi pe bi a o ba fe ma subu ki a ma kose ninu okunkun ani lati gba imole ninu okan wa laaye ninu okan wa eyi ni ni imole aye ti se Jesu Kristi lati je eni ti o lagbara eni ti o lokun eni ti o rin gege bi irin ihin rere ti o si rin gege bi ododo ani lati ma je oro olorun nigba gbogbo nitori wo pe oro olorun ohun ni o nje iye eyi ni a fi n so fun wa wipe e je ki oro olorun ki o ma gbe inu yin li opolopo oni lati fi aye gba oro olorun ki oro olorun ki o to le ma gbe inu re nitori pe oro olorun ki se bi abere ti a ma n gun fun omode ti a o pe awon agbalagba wo pe ki won ki o di omode yi mu ki a si fi agbara ati ipa mu won lati gba abere yi oro olorun ki fi be wole nitori be bi a o ba gba oro olorun laaye ki a pe wole ki a ka ki a je ki a fun laaye ninu okan wa oro olorun ki yo le raye ninu okan wa nitori be o nbe wa o si nro wa wi pe awa ni ani lati silekun awa ni ani lati le awon nkan ti o wa ninu okan jade ki a si gba oro olorun lati wole ki o ba le ma ba wa gbe ninu aye ti a wa yi opolopo oro yato si oro kristi ni a ma n gbo awon oro ti mu ki okan pororo oro ti toni je yato si eyi opolopo awon eke woli ni won wa ni arowo to wa ti won ma n soro ti ko mu ere wa oro ti ki se ni lanfani oro ti ma mu ni sina eyi ni a fi ni lati gba oro olorun laaye ninu okan wa satani pelu eyi ni esu fun ara re o ma n je eni ti ma n so kelekele sinu okan wa awon oro ti o le gbe ni sobo
awon oro ti o le koni lese awon oro ti o le mu ki awon omo Olorun ki o sina tabi ti o le mu ki awon ti won je won sese ni igbala ti won o ti duro dara dara ti o le je ki won ki o sina nitori be ni ani lati gba oro Olorun laye lati ma ba wa gbe be ba fe ni okun be ba fe ni abo oro Olorun yi ni ani lati gba laye ninu okan wa yi ni a fi so wi pe e je ki oro Kristi ki o ma gbe inu yin li opolopo an so wi pe ki o ma gbe inu wa eyi ni bibeli je ki o ye wa wi pe inu okan wa ni ani lati gba oro Olorun si inu okan wa ni oro Olorun ni lati ma gbe je ki a wo Deuteronomy ori kefa ese kefa ati oro won yi ti mo pa lase fun o le oni ki o ma wa le aya re eyi ni ni li okan re awon omo Israeli won lo si ile awon omiran ile ti o je wi pe awon dabi elenga loju awon ti won lo ba loju awon oba Jericho ati awon oba miran awon wonyi won lo si ile won awon oba wonyi ti won wa ni ile Kenani o sese ki won ki o ma soro ti o le daya foni oro ti o le banilero oro ti o le je ki o da bi eni we pe ki a pada si bi ti a ti nbo sugbon Olorun so fun we pe ati oro wonyi ti emi pa lase fun yin le oni ki o ma wa li aya yin ki o ma wa le aya re nitori be o ye ki o ye wa we pe bi Philistine ti le nsoro bi Goliath bi o ti le nsoro bi awon olugbe Kenani bi won ti le nsoro bi awon ara Hiti tabi awon ara Jebusi tabi awon keferi bi won ti le nsoro ohun kan la igbodo ma se fun wa ki a ma fi eti si ohun ti awon keferi nso ki a ma fi eti si ohun ti awon elese nso ki a ma fi eti si ohun ti awon ota nso ki a ma fi eti si ohun ti awon ajoji si hin rere ohun ti won so ki a ma fi eti si ohun ti awon apeyinda ti won so ki a ma fi eti si ohun ti awon omo nina kuna ti won ti rin jina rere si ijoba orun ki a ma fi eti si ohun ti won so oro Olorun oro ti a n gbo oro inu bibeli oro ti o ni iye oro ti o ni agbara oro ti o ni imisi oro ti o ni ireti oro ti o ni alaafia oro ti o ni awon ileri lati odo Olorun wa oro yi ni ki o ye ki a fi eti si ati oro won yi ti mo pa lase fun o le oni ki o ma wa le aya re bi a ba se yi a o ri wi pe a o ni isegun bi a ba se yi a o ri wi pe agbara yo wa ninu wa bi a ba se yi a o ri wi pe a o le ma rin irin ododo a o le wa ni iwa mimo sugbon bi a ba nro awon oro miran bi o ba je awon oro miran ni o wa ni o kan aya wa awon oro won yi o daju won o gbe wa sobo je ki n fun ni apere boya o ti ni ore abanideshe tele tele gege bi obirin omokunrin yi o si je eni ti ejo rin irin kunrin ti ejo n se ife ku fe tele tele sugbon o ti di onigbagbo nisinsin yi bi o ti di onigbagbo nisinsin yi omokunrin yi o tun ko iwe ranse si o o tun so awon oro ife ku fe we pe ke tun jo ma rin irin ti ko bojumu ke tun jo ma rin papo bi o ba ronu si awon ileri ti o n se fun o awon ti o n so fun o awon oro ife ku fe ti o n so o daju wi pe o subu sugbon bi o ba feti si bi o ba je ki oro Olorun ki o ma gbe inu okan re oro Kristi ki o ma gbe inu okan re o je asegun o le bori esu o le bori idanwo o sese iwo ti o je okunrin ki o je wi pe enikan ti wa ti ejo rin irin kunrin tele tele sugbon o ti ju sile nitori wi pe o ti di omo Olorun bi o iru eni be bi o ba wa ba o o sese ki o ma so oro idewo tabi oro idanwo bi o ba feti si awon oro wonyi awon oro wonyi won lagbara lati gbe osubu sugbon bi o ba ko awon oro won sile ti o feti si oro Olorun ti o n ronu lori oro Olorun ti o n sasaro lori oro Olorun ti o n ronu si yi yo fun ni agbara
yo fun ni okun yo se je ki o je akoni ninu igbagbo wo orin dafidi ori ogofa din kan orin dafidi ori ogofa din kan o kan esan ese ikokanla oro re ni mo pamọ le aye ami ki emi ki o ma ba se si o oro re ni mo pamọ le aye ami ki emi ki o ma ba se si o bi o ba je olopa ti o se je eni ti o wa ni ihirere o ti ni igbala o si mo oro olorun o fe ma gba owo eyin tabi owo abetele bi o ba feti si oro awon olopa miran ti won o ti di atun bi o sese ki o pada seyin o sese ki o be si ni ko awon ebi ti o ti po sile ki o be si ni ko won je owo eyin ti o ti ko sile ki o be si ni gba sugbon oro re li mo pamọ le aya mi ki emi ki o ma ba se si o sese ki o je iyawo ninu ile bi o ba feti si ohun ti awon obirin miran so nigba ti a ba wa ni ile idana o se si oko re o se si olorun o se si ijo sugbon bi o ba ko e ti won so sile bi o ba pa oro olorun mo le aya re oro olorun yi ni o pa o mo kuro ninu ese oro re ni mo pa mo le aya mi ki emi ki o ma ba se si o se se ki o je wi pe laarin oko ati aya ati ni ede ayede die iyawo so oro si oko oko si so oro si aya se o mo wi pe ni akoko ede ayede bi a ba sora oro a ma jade lati enu wa lai si wi pe a nse abojuto ohun ti a nso sugbon bi onikaluku ikini si enikeji bi o ba ti bebe wi pe ki a pari awon oro yi bi o ba n ronu si awon nkan ti iyawo re so tele tele abi o n ronu si nkan ti oko so tele tele oro yi o ni pari o ma da iseju be lo ni ibinu yo de aran kan yo de ki a ma nodi ki a ma fe ki ara wa yo de tabi ki a ma rin laarin ile gege bi eku si ologbo yo je iwa iru awon eniyan be sugbon bi o ba le awon oro won jade kuro ninu okan re bi o ba gba awon oro ede ayede ninu okan re bi o ba gba oro olorun laaye ninu okan re oro olorun ti o ni ki a dariji ara wa ki a feran ara wa ki a teriba fun oko ki a toju iyawo wa ki a teriba fun awon ti o ju wa lo ki a ni irele enikan si enikeji bi o ba je oro yi ni a n gbe yewo ni igba gbogbo oro re ni mo pamọ le aya mi ki emi ki o ma ba se si o bi o ba je oro yi ni a n ronu le a o re we pe oro yi yo fun alagbara lati rin irin ododo ati lati ri wi pe ko si ikorira ko si ese ni igbese aye wa ye ki a wo Romu ori kewa ese ikejo sugbon ki le o wi oro na wa leti odo re le enu re ati le okan re eyi ni ni oro igbagbo ti a wa n wa su o ni o ye ki oro ki o wa le okan wa ki o si wa le enu wa oro igbagbo ti a wa n wa su gege bi a ba tin gbo iwaasu o ye ki a je ki o gba eti otun wole ki o gba ti o si jade o ye ki a to jo si okan wa oro igbagbo ti a n wa su oro igbala ti a n wa su oro iye ni pekun ti a n wa su oro iwa mimo ti a n wa su o ye ki o wa ninu okan wa o ye ki o wa le enu wa oro ti a n gbo ni ojojo aje oro ti a n gbo ni ojobo oro ti a n gbo ni ojo aiku oro ti a ti gba sinu cassette ti a n gbo ni igba gbogbo o ye ki a to won jo si okan wa eyi ni o je ki a gbe igbesi aye ododo ki a si ma rin deede niwaju oluwa niwaju olorun ninu Deuteronomy ori kejo Deuteronomy ori kejo ese iketa o si re o sile o si fi ebi pa o o si fi mana bo ti iwo ko mo be li awon baba re ko mo ki o le mu omo pe eniyan ko ti pa onje nikan wa laaye bi ko se nipa gbogbo oro ti o ti enu olowa jade le eniyan wa laaye bi esoro ti a kaye bi o ba ye wa
a o din akoko ti a nlo ni ibe ise ni ile itaja a o din ku die ke a le wa si eko ijo eko bibeli ni ojo aje bi ohun ti a ka yi bi o ba ye wa bi a ba je ki olorun ki o ko sinu okan wa a o din irin kirin do ti a rin ninu aye a o din iko mo fe lo si abule mo fe lo si yin mo fe lo si ohun eyi ti o nje ki a pa eko ojo aje ti o nje ki a pa won je a o din won ko a o wa lati gbo oro olorun bi ohun ti a ka yi bi o ba ye wa dara dara a o pale mo oja ti a nta ni akoko ti o ye a o wa lati gbo oro olorun je ki n tun ka si o leti bi mo tin la aye o o si re o sile o si fi ebi pa o ohun ti a n so fun wa nihin ni wo pe olorun din ounje ti ara ko ebi pa wa die ke a ba le fi aye sile fun oro olorun nitori ohun ni ounje emi mo fe ki o wa ara re gege bi eniyan meta ti o wa papo si ojo kan eniyan nipa ti ara eniyan ti okan eniyan ti emi o sese ki o ma yi o yi olorun sugbon teti sile ninu awon eniyan meta yi o nfi ounje fun ti ara ni igba gbogbo o nbo ara yi ni igba gbogbo ni e meta lojumo ni ojo meje ni ose eje ni igba mokanlelogun ni ose kan ni o nbo ara sese ape ti mo nse fun oyi feti sile dara dara eni meta ni o wa ni iwaju re eni kan ninu awon meta yi o fun won lo nje ni igba mokanlelogun ni ose eni ikeji o fun ni onje ni ekan sosho ni ose nitori wepe ojo aiku nikan ni awon elomiran ni won wa si ile ijosin lati gbo oro olorun ojo aje won o si nihin ojo alamisi eyi ti se ojobo won o si nihin onje ekan sosho ni an fun iru eni be iketa a o tile fun ni onje kankan rara so fun mi gbati eyi ti o fi eyi to je aropo fun ara o ndagba eyi ti a fun ni onje ekan sosho lose ko ni pe ku eyi ti a o fun ni onje rara nko iku ti de o ye ki a mo wepe ara okan ati emi o ye ki a ma bo won ara ki a bo pelu ounje ti a nje ti a nfi senu okan ati emi wa ki a ma bo pelu adura ti a ngba pelu isin ti a nsin pelu orin emi ti a nko pelu oro olorun ti a nje pelu oro olorun ti a nfa sinu okan wa ni igba gbogbo sugbon bi a ba tile ni ki a wa ni ojo aje ati ojobo ati ojo isinmi e meta lose se e meta yi poju nigba ti o je wepe e meta lojojumo ni a nbo ara o ye ki a fi atunse si awon nkan ti a nse o ye ki a ri wepe a nbo emi ati okan wa pelu ounje ye ye ki n tun ka fun o leekan si o si re o sile o si fi ebi pa o si fi mana bo ki iwo ki o le mo bẹẹni ti iwo ko mo bẹẹni awon baba re ko mo ki o le mu omo pe eniyan ko ti pa ounje nikan wa laaye bi ko se nipa gbogbo oro ti o ti enu oluwa jade le eniyan wa laaye bi a ba fe wa laaye ni tooto o ye ki a le ri wepe a n je ounje ti emi ounje iye a si fi oro iye yi a n fi bo ara wa ni igba gbogbo bawo ni a se le se eyi awon elomiran orin dafidi nikan ni won ma n ka won ma n ro wepe dafidi je eni ti o mo olorun o je eni ti o la inu remire koja o je eni ti o la iponju koja o je eni ti o wa ni ipo opolopo gege bi baba gege bi oba gege bi jagunjagun gege bi eni ti o wa eni ti o sa kaakiri ti ota nle kaakiri gege bi eni ti o ni isegun gege bi eni ti o ni awon omo gege bi eni ti o sin oluwa gege bi eni ti o josin gege bi eni ti a pe ni eni bi tinu olorun
nitori awon ohun amuye yi ti o wa ni inu Dafidi awon elomiran won ki ka nkan miran bi ko se orin Dafidi nikan sosho sugbon aso fun anihin ni apa ti o gbeyin ninu ese iketa oni bi ko se nipa gbogbo oro ti o ti enu Oluwa jade li eniyan wa laaye e je we pe ki se orin Dafidi nikan ni o ye ki a ma ka gbogbo oro ti o ti enu Oluwa jade awon elomiran ni ti won nkan ti won ma nka ni ewe owe won ki ka nkan miran ewe owe won ni nitori Solomon ti o ko ewe owe yi oni Olorun fun ni ogbon ogbon ti a ko fun awon eniyan saaju re ti a ko se fun awon elomiran leyin ti re yato si Jesu Christi omo bibi Olorun ni kan sosho nitori be loro losan lale igba ki igba ti won ba fe ka bibeli ewe owe nikan ni won ka awon elomiran nkan ti won ka ni awon bi Samuel awon bi Chronicle awon bi Chronicle awon bi awon iwe awon oba won ni nitori opolopo iriri ni o wa ninu awon iwe won yi nitori be ni won se nka awon iwe be won ni opolopo ogun jija opolopo ogbon mebemeye ti a fi jagun ti a fi segun ni o wa ninu awon iwe won yi nitori be eyi nikan ni awon ma nka awon elomiran ni ti won ofin mo ofin mewa ti o wa ninu iwe eti Mose ko ninu Exodus ati ni Deuteronomy eyi nikan ni won ma nka ni ti won awon elomiran ti le so pe awon o ti le ni fi nkan won yi se awon iwe woli nitori pe awon woli won yi le asi loju lati mo kini ife Olorun lati mo kini isipaya ti won ni lati oke wa nitori be Isaiah tabi Ezekiel tabi Jeremiah tabi Daniel tabi Hosea tabi Joel ni awon ma nka ni ti won sugbon a nso fun wa wi pe gbogbo oro ti o ti enu Oluwa jade eyi ni o mu ki a wa laaye awon elomiran o je mo wi pe won ki ka majemu lai lai majemu titun ni won ma nka ni ti won won ma fe wo igbesi aye Jesu oro ti Jesu Kristi so ise iyanu ti o se won atele lo si Galilee nibi ti a ti nka won atele lo si Jericho nibi ti a ti nka won atele lo si Jerusalem nibi ti a ti nka won ki ka gbogbo oro Olorun won so wi pe an fe mo nipa Jesu si o mo wi pe ati e ti a nka lati majemu lai lai gbogbo won ni o so nipa Jesu Kristi awon elomiran so wi pe Jesu papa o so fun awon omo ehin re wi pe opolopo oni mo ni lati so ti n ko ti so fun yin nitori e ko ti le gba won nisinsinyi sugbon nigba ti emi mimo ba de yo fi oyi ohun gbogbo ye yin nitori be won mo we pe epistle won yi ti ako ako nipa imisi emi Olorun nipa be epistle nikan ni awon ka awon ki ka nkan miran awon elomiran iwe ifihan nikan ni won joko ti won ka ti won yewo won ni Jesu papa ti so nipase angel ni fun Johanu we pe awon nkan wonyi ni ohun ti ko le sala isele ni lolo nitori be iyi nikan ni awon nka sugbon ohun ti Olorun je ki o di mo fun ani we pe ki se apa kan bibeli ni o ye ki a ma ka ni igba gbogbo o ye ki a ma ka gbogbo bibeli o nso fun a wi pe bi ko se nipa gbogbo oro ki se majemu lai lai nikan ki se majemu titun nikan gbogbo oro ti o ti enu Oluwa jade nipase bayi ni a o wa laaye bi o ba wo bi a se nse nihin ninu ijo wa o ri we pe bi a ba nko eko ninu Kolose bi a se nse le oni bi a ti nko eko ninu Kolose ori keta ese ikerindinlogun ati ese iketadinlogun be ni a n lo sinu majemu titun be ni a n lo sinu majemu lai lai be ni a n lo kaakiri si awon oro ti a ti pese sile fun wa lati odo Olorun wa bayi ni Olorun fe ki a se bi a ba ti nko eko ni apa kan a o tun ma fi awon apa miran ninu bibeli a fi ma di won a fi ma se alaye won a fi ma se itumo won ki ohun gbogbo ti o ti enu Olorun wa ki o ba le je anfani fun enikokan wa ye ki a wo Jobu ori iketalelogun ese ikejila Jobu ori iketalelogun ese ikejila beni emi ko pada seyin kuro ninu ofin enu re
emi pa oro enu re mo ju ofin inu mi lo bi aban so nipa ofin ti inu iwo ti o ba je eni ti o gbo yoruba dara dara o mo we pe an so nipa ohun jije bi enikan ba bi o ba nfe be enikan nise bi o ba so we pe jo je kin lo toju ofin ti inu mi na bi o ba so we pe ki lo nso fun mi a so we pe o ki se omo ka ro ojire ni ohun ti mo so ni we pe mo fe lo jeun we pe ofin inu fa mi ofin inu so we pe nisisin mu lati dawo gbogbo duro kin lo mu ofin ti inu se e ni we pe ki o lo jeun bi o ba ka yi ohun ti o nso ni we pe emi pa oro re oro enu re mo ju ounje ti o se pataki fun mi mo pa ofin olorun mo ju ounje lo ohun ti a so yi o je ohun ti o se pataki popo o ye ki a mo we pe ounje ti ara ikan oro olorun ti emi ikan awon elomiran ti oro yi ti ye dara dara won ma nso fun a we pe lai si oro olorun ko si ounje aaro e ni wo pe ki won ki o to jeun laaro ohun ti won o koko se ni wi pe won o ni akoko idakeje akoko ti won o ka oro olorun akoko ti won o gbadura nitori pe won fe lati je ki oro olorun ki o wa ni akoko awon elomiran won ma nse ju bayi lo awon elomiran ti won ma nse ni wi pe awon cassette ti ati ni sile ti ati wasu oro olorun sile bi won ba njeun yala loro tabi losan tabi lale won fi cassette yi won fi sibe bi won tin njeun ti won bo ara be ni won tun bo emi pelu onje ye pelu oro olorun awon elomiran o sese ki o je pe bibeli ti ati ka ni ede yoruba ni won wa si odo awon ti won ba wa toju cassette ni won wa ra awon cassette won yi ki o ba le je wepe boya won we ni ni ile iwe tabi won jeun won a fi awon cassette yi sinu ibi ti kini yo ti ma jade ki won ki o ba le ma gbo oro olorun ni igba gbogbo awon arakunrin wa awon arabirin wa ti o tin se be ti o je wepe laaro won ni akoko idakeje won ka bibeli won agbadura bi won jeun won a fi cassette oro olorun won a fi si ibi ti won ti le ma gbo cassette yi bi won we lowo won a se be iru awon ni ni ari pe won di alagbara awon ni won di akoni ninu igbagbo awon ni won di ajagun segun ni irin ajo wa bi a tin lo si orun sugbon awon ti ko le se be awon ti won je ole awon ti won ki ka bibeli awon ti won o ti e mo majemu titun yato si majemu lai lai gbogbo idanwo ti won wa lati owo esu ni o bi won sobo nitori be e je ki oro kristi ki o ma gbe inu yin le opolopo bawo ni eyi yo seseese o marun ni ikini ki a ka oro olorun ikeji ki a gbo oro olorun iketa ki a ri wipe a nlakaka lati ni oye ohun ti a nka ninu oro olorun ikerin ki a ri wipe a nsasaro ninu oro olorun ikarun ki a ri wipe ohun ti a nka ohun ti a ngbo ohun ti a ni oye re ohun ti a nsasaro ninu re a mu si se bi a ba nse be a o ri wepe a o je alagbara ninu olorun je ki a pada lo si kolose ori keta ese ikerindinlogun ki a ri wepe oro olorun ti a n so nipa re yi o n so ni di ologbon o n fun wa ni ogbon ogbon ti emi wo kolose ori keta ese ikerindinlogun e je ki oro kristi ki o ma gbe inu yin le opolopo ninu ogbon gbogbo ninu ogbon gbogbo oro olorun ni ma fun ni le ogbon je ki a wo bi oro olorun se ma fun ni le ogbon ninu timothy keji ori keta ese kedogun ati pe lati igba omode ni iwo ti mo iwe mimo ti o le so di ologbon si igbala ologbon si igbala nipasẹ igbagbọ ninu kristi jesu oro olorun ni je ki a mo ona igbala oro olorun ni o je ki o ye wa wipe gbogbo eniyan ni o sa ti se ti o si ti kuna ogo olorun oro olorun ni o je ki a mo wipe gbogbo eni ti a bi lati inu obirin elese ni oro olorun ni o je ki a mo wipe abi wa ninu ese
a mu ese gege bi eni momi a nje ese gege bi eni jeun tele tele oro olohun ni o je ke a mo we pe awon irawo papa won ko mo won ko pe ni waju olohun ke a ma to so nipa okunrin nipa enikeni ti a bi ninu obirin nipa be ni a fi mo we pe oro olohun je ke a mo we pe elese ni enikokan wa ni a ti je lati akoko ibi wa ke se be nikan oro olohun ni o je ke a mo ni o fun wa ni ogbon lati ri we pe aba fi gbogbo wa fun talaka eyi ko fun ani igbala we pe ko si ohun kun ti a le se nipa ise ododo ara wa we pe a o le ni igbala olorun ni o je ke a mo we pe wo odo agutan olorun eni ti o ko ese ara aye lo ati pe a o pe oruko re ni jesu nitori ohun ni o gba awon eniyan re la kuro ninu ese won olorun ni o je ke a mo we pe bi a ba wo odo agutan olorun bi a ba ko ese wa sile bi a ba jewo ese wa bi a ba si kan won sile bi a ba ro mo jesu kristi ti a si gba ise ori igi agbelebo gbo fun eni kokan wa wi pe a o ni igbala oro olorun ni o so wa di ologbon si igbala nipase igbagbo ninu jesu ki se be nikan oro olorun ni o je ki a mo wi pe ogbon ti a nso nipa re ti a le ni ninu olorun wi pe ogbon yi yo je ki a bori esu yo je ki a bori ese yo je ki a bori awon ti o nse ninu ibi ni se wa se mo we pe lakoko jesu kristi ngba ti awon ota ti won wa ti won fe ka oro mo lenu ti won fe fi won idekun ti won fe fi mu oro ti o nso ni won fi nso we pe a ko ri ologbon enikeni ko soro bi eyi ri ohun papa si ti fun ani ileri we pe bi abatele ohun ti a si nje ki oro ohun ki o wa ninu okan wa wi pe ohun o fun wa ni ogbon ti awon ota wa awon ti nse lodi si wa ati awon ti nse ninu ibi ni si wa ti won ki yo le fi bori e wa wo luko ori kokan le logun ese ike dogun luko ori kokan le logun ese ike dogun nitori ti emi o fun yin li enu ati ogbon ti gbogbo awon ota yin ki yo le soro odi si ti won ki yo si le ko loju bi oro jesu kristi bi o ba wa ninu okan wa bi o ba wa ninu emi wa ti a to won jo si o kan aya wa a ri we pe ni akoko inu ni bi ni bi awon ota ti le dide si wa oro yi ni yo fun ani ogbon ogbon olorun yo si je ki a le bori awon eniyan wonyi worin dafidi ori ogofa dinkan orin dafidi ori ogofa dinkan ese ogorun din meji ati ese ogorun dinkan nipa ase re iwo mu mi gbonju awon ota mi lo nitori ti o wa nitori ti o wa pelu mi lai lai ni ese ogorun din kan emi ni iye ju ninu ju gbogbo awon oluko mi lo nitori pe eri re ni isaro mi nitori be oro olorun ni o fun ani ogbon o je ki agbon ju awon ota wa lo o je ki agbon ju awon tin se ninu ibi ni se wa o je ki agbon ju awon ti o ti le n gbiyanju lati ma fun wa ni imo ti won tabi aba ti won nitori be o ye ki oro olorun ki o kun inu okan wa ki a to won jo si o kan aya wa ki o ba le fun wa ni ogbon sugbon ogbon ti a nso nipa re ki se ogbon ti aye ki se ogbon ti awon eleran ara ti won ni emi olorun a nso nipa ogbon ti emi e ti o tun iwa wa se e ti o je ki a mo bi a ti rin bi a ti soro ati iwa ti a hu gege bi onigbagbo je ki a wo Deuteronomy ori kerin ese ikarun ati ikefa Deuteronomy ori kerin ese ikarun ati ikefa wo emi ti ko yin ni ilana ati idajo bi Oluwa Olorun mi ti pase fun mi pe ki eyin ki o le ma se be
ni ile na ni bi ti eyin lo lati gba nitori na e pa won mo ke si ma se won nitori pe eyi le ogbon yin oro olorun ni ogbon wa ki se itan aroso ki se itan lati odo awon keferi ki se awon owe ibile sugbon oro olorun ni ogbon wa oro olorun ni yo fun wa ni ogbon ati oye lati mo bi ati rin bi ati se bi ati jeun bi ati gbe ebi duro ati bi ati toju ebi oro olorun ni o ma da wa loye irun iwa ti o ye ki onigbagbo hu irin ti o ye ki onigbagbo ki o rin oro olorun ni fun ni le ogbon ninu jacobo ori keta jacobo ori keta ese iketa dilogun ati ese ikeji dilogun sugbon ogbon ti o ti oke wa akomo asini alaafia ani ipamora ki si soro lati be akun fun aanu ati fun esorere le aisi egbe ati le aisi agabagebe eso dodo le angbin le alaafia fun awon tin sise alaafia bi abari enikeni ti o so wipe o ngbon sugbon ti ko si ni iwa mimo eti ise ogbon olorun nitori ogbon ti o ti oke wa akoko mo ohun akoko ti a mo nipa ogbon ti o ti oke wa ni we pe a je ke a ni iwa mimo iwa ododo a je ke a ma rin dede eni ti o ba ni ogbon atoke wa ki ni ki se ogbon onikopa ni ogbon alagidi ogbon ajinilese ogbon eni ti o le jale sugbon ti ohun gbogbo ti o mu lati inu oja wa o sese ke a ma ri ogbon ti o ti oke wa o je ogbon ti ti je ke a wa ni iwa mimo akoko mo ki se be nikan a si ni alaafia eni ti o ba so wipe ohun je ologbon sugbon ti ko le pa alaafia inu ebi mo ti ko le pa alaafia mo ninu ijo ti ko le pa alaafia mo ninu laarin awon ore e ki se ogbon olorun eni ti o ba so wipe ohun ni ogbon sugbon ti o nko eyin ore si ore ti o nda ile onile ti o ndaru eni ti o so wipe ohun ni ogbon sugbon ti o nbi iyawo re ninu ni igba gbogbo eyi ki se ogbon atoke wa ogbon ti o ti oke wa a ma fun ni alaafia ani ipamora eni ti o so wipe ohun ni ogbon sugbon ti ko ni ifarada ti ko ni ipamora eyi ki se ogbon ti o ti oke wa ki soro lati be elomiran a so wipe ohun ni ogbon bi a ba se ki je ki gbebe iru eni be ki se eni ti o ni ogbon olorun akun fun aanu ati fun eso rere le aisi egbe le aisi agabagebe ohun ti a pe ni egbe nihin ni wipe ki gbe elese si alaise ki se eni ti o je oju saju eniyan sugbon laisi egbe ati laisi agabagebe iru eni be ani eso dodo ani alaafia yi ni ogbon olorun ini a fi so wipe ogbon olorun a je ke a mo iwa hu a je ke a mo bi onigbagbo bi a se rin ati ohun ti o ye ki onigbagbo ki o ma se wo efeso ori karun ke a wo ise ti ogbon olorun se ni igbese aye wa efeso ori karun lati ese ikedogun nitori na ekiyesi lati ma rin ni iwa pipe ki ki se bi alai logbon sugbon bi awon ologbon bi abaje ologbon a o wa ni iwa pipe a o rin irin ododo a o ni amuye ti mu ni lo si orun amuye ti si mu lo si orun ni iwa mimo lai si iwa mimo ko si eni ti yo le ri olorun ese ikerindinlogun e ma ra igba pada nitori boburu le awon ojo ohun ti a n so ni wepe eni ti o ba ni ogbon olorun ti o ni oro olorun ki yio ma fi akoko sofo a n fi akoko sofo bi a ba n lo si ile ijo bi a ba n lo si ile sinima
be ba nlo si ile tete an fi akoko sofo ni akoko ti o ye ki a fi ka bibeli akoko ti o ye ki a fi toju ebi akoko ti o ye ki a wa le enu ise akoko ti o ye ki a ma se ijere okan a fi nta tete iru eni be ki se eni ti o je ologbon eni ti o je ologbon a ma ra igba pada nitori buburu le awon ojo nitori na e ma se je alai loye alai logbon sugbon e ma moye ohun ife oluwa ohun ti ife oluwa ja si eni ti o ba je ologbon yo ma moye ohun ti o je ife olorun ohun ti olorun fe ki a se ese ikeji dilogun e ma se se mu wine le amupara eyi ninu eyi ti rudurudu wa sugbon e kun fun emi ranti pe awon kan ni a so nipa ogbon olorun eni ti o ba je omuti ti o kun fun oti wine ni gba gbogbo o je alai logbon e ma se esi ma ba ara yin soro ninu samu ninu orin yin ati orin emi e ma korin ke esi ma korin didun le okan yin si olowa e ma dupe ni gba gbogbo fun gbogbo ninu olorun lowo olorun ani baba le oruko jesu kristo olowa wa e ma teriba fun ara yin ninu iberu olorun awon nkan wonyi ni ise awon ologbon ologbon nipa ti emi wo ninu kolose ori keta ese ikerin dilogun e je ki oro olorun oro kristi ma gbe inu yin le opolopo ninu ogbon gbogbo kini ogbon yi kini yo se ni igbese aye wa ki e ma ko ke si ma gbara yin niyanju bi a ba ni ogbon olorun a ma ko awon eni ti ko mo eko oro olorun to wa se o ti mo nipa atunse o ko awon elomiran bi o ba ni ogbon olorun se o ti mo nipa igbala o ko awon elomiran bi o ba ni ogbon olorun se o ti mo nipa bi a ti woso gege bi onigbagbo bi a ti soro gege bi onigbagbo se o mo nipa bi a ti gbe ile duro lori oro olorun awa obirin ti a ti loye bi a ti ntoju oko bi a ti ntoju omo bi a ba ni ogbon olorun a o ko awon ti o sese se igbeyawo ki awon paapa ki o ba le mo bi ile ti toro awa ti a je okunrin bi a ba ni ogbon olorun ti a si ti gbeyawo fun ojo pepe die a o ko awon ti won sese gbeyawo a o ma gba won ni iyanju eyi ni ogbon olorun o ni a o ma ko ara wa a o si ma gba ara wa ni iyanju ninu samu ati orin yin ati orin emi e ma fi ore ofe korin le okan yin si oluwa ari awon elomiran bi a ba wa ninu ile isin won o ka wo gbera bi a ba n korin bi a ba ni ogbon olorun a o ma ko orin lati inu okan wa jade si oluwa orin yin orin emi orin ti o ni itumo orin ti gbe ni duro orin ti mu ni tesiwaju ninu ona ihin rere yi ni a o ma ko ni a ba ri enikeni ti n ko orin aye orin ti kii se orin emi orin ti kii gbe ni duro orin ti tun fa okan wa pada sinu aye ati ijo ti fa okan pada sinu aye eyi kii se pelu ogbon olorun sugbon ki oro kristi ki o ma gbe inu yin le opolopo le ogbon gbogbo ki a ma ko ki e si ma gbara yin ni iyanju ninu samu eyi ni orin dafidi tabi ninu orin yin ati orin emi ati ki e ma fi ore ofe korin le okan yin si olowa iketa o wa ninu ese iketa dilogun ipinu ti o wa leyin awon ise wa ohun ti o ye ki o je ipile fun awon gbogbo ti a nse o ni ohun kohun ti eyin ba si nse le oro tabi ni ise e ma se gbogbo won le oruko jesu olowa e ma fi ope fun olorun baba nipasẹ re ohun kohun ti eyin ba si nse ni ile tabi le ode laarin ebi tabi laarin awon ore ohun kohun ti eyin ba si nse laarin awon onigbagbo tabi laarin awon alaigbagbo ohun kohun ti eyin ba si nse ni ibi ise tabi ni inu ijo ohun kohun ti eyin ba si nse nigba ti a wa laarin awon alaigbagbo tabi nigba ti a wa laarin awon onigbagbo ohun kohun ti eyin ba si nse ibaje laarin ose tabi ni ojo isinmi ohun kohun ti eyin ba si nse e ma se gege bi e fun ogo olorun ati ki a ma se ni oruko jesu oluwa wa
iyi ni ipinu ti o ye ki o wa ninu enikokan wa igbese aye ti ko ni iru ipinu bayi o dabi eniyan ti ko ni opolo bi abari eniyan kan ti ko ni opolo ko ma akoko ati joko akoko ati dide akoko ati jeun akoko bi ati woso bi ati rin bi a se se nkan pe bi omo luabi ko mo iru nkan be iru eni ti o ngbe igbese aye re lai ni ipinu ti a kan ninu ese iketa dinlogun yi o dabi oko oju omi ti ko ni itoko tabi o dabi moto ayokele sugbon ti ko ni atoko o dabi ile ti ko ni ipile o dabi awon akeko sugbon ti ko si oloko o dabi awon omo ogun sugbon ti ko ni balogun o ye ki a mo we pe igbese aye wa bi aba fe de ibute rere o ye ki a mo we pe igbese aye wa ni lati ni ipinu ipinu kan yi ni o si se pataki we pe ohun ko ohun ti eyin ba nse ni oro tabi ni ise ki a ma se gbogbo won ni oruko Jesu Kristi Oluwa wese iketalelogun ohun ko ohun ti eyin ba si nse e ma fi tokan tokan se gege bi fun Oluwa ki se fun eniyan ninu Korinti kini ori kewa Korinti kini ori kewa ese ikokanle logbon nitori na bi eyin ba nje tabi bi eyin ba mu tabi ohun ko ohun ti eyin ba nse ohun ko ohun ti eyin ba nse e ma se gbogbo won fun ogo Olorun e ni o ye ki o je ipinu enikokan wa we pe ohun gbogbo ti a nse ni oro ni ise ni irin ni bikibi ni akoko kakoko yala ni ibere odun tabi ni opin odun tabi ni arin odun ninu ijo tabi ni bikibi ti a ba ti ba ara wa ogo Olorun ni o ye ki o ma je ilepa wa ki se wi pe ki a ma fe tabi ki a ma gberaga tabi ki a ma gbe ara wa soke bi o ba je wi pe ohun ti a nse lati fe a nse lati gbe ara wa soke eyi ki se ife Olorun iru nkan be yo mu ese lowo ni waju Olowa sugbon ohun kun ti a nse ni bikibi ni akoko kakoko ni igba ki igba o ye ki a mo wi pe ohun gbogbo ti a nse won yi won wa fun ogo Olorun ni kan soso e je ki a dede duro ki a ba Olorun soro ati gbo oro Olorun loni ipinu wo lo mu se o fe ma to oro Olorun jo sinu okan re o fe ma ka nigba gbogbo o fe ma je gege be ni jeun o fe ma ri wi pe oro Olorun wa ninu okan re o si fun o ni ogbon ti o je ki o ma rin ki o ma se gege bi eko oro Olorun o si fun o ni igbala o bo lowo ese o rin dede o rin ni iwa mimo ki o ba le ni ohun amuye ti mu ni lo si orun o si re pe ipinu yi lati ma wa lati ma gbe fun ogo Olorun ni kan soso ni o wa ni igbese aye re gbadura so fun Olorun ki o ba le fun o ni ogbon ti o ye ore ofe ti o ye ki oro Olorun ki o ba le je aje monu fun o ki oro Olorun ki o ba le ma to ni igba gbogbo so fun Olorun bi o ti re pe o ti je alapara tele tele o ti je apara ati ma ka oro Olorun ni igba gbogbo ati ma gbo oro Olorun ni igba gbogbo mu ipinu loni wi pe gbogbo awon ije apara won yi o mo ko ni igbese aye re ati lati sinsin lo o re wi pe o rin o se fun ogo Olorun gege bi ikoni oro Olorun ni kan soso.